one. Aremu o, aiye su o, lala po fun o. Jésù ní wá sí ọjọ́ mi kò sí ní. Àmì wòlíì mi yóò fi mọ̀ pé òun ló pè mí. Àmì ìṣọ́ra lọ́wọ́ àti ẹ̀ṣẹ̀. Ó hàníyàn débi ọba tèmi yóò fi mọ̀. Tòótọ́ adé wà lórí rẹ̀ tẹ́gùn ni. Bí mo bá rí tí mo tẹ̀lé kí ni èrè mi? Ọ̀pọ̀lọpọ̀ yàtí bànújẹ́. Bí mo tẹ̀lé títayé mi kí ni wọ́n rí gbà? Ẹ̀kan àdópin ó sì mí títayé. Bí mo béèrè pé kó gbà mí, yóò kọ́ fún mi bí? Bọ́rùn àtayé kọjá lọ kò jẹ́ kan. Bí mo bá rí tí mo tẹ̀lé, yóò bùkún mi. Àwọn ogun ọ̀run wípé yìí ó ṣe. I'll take that last verse again. Be